is doing a wonderful job in this church. And I want this church to give him due recognition and appreciate him in a very wonderful way. Olúwa ràn wá lọ́wọ́. Ibi tí mo ṣe ń lọ kọ́ yẹn o. Today, the message is clear conscience. Ẹ̀rí ọkàn mímọ́, ẹ̀rí ọkàn funfun. Ẹ̀rí ọkàn funfun. 2 Timothy chapter 1 verse 3. 2 Timothy chapter 1 verse 3. I thank God whom I serve from my forefathers with pure conscience, that without ceasing I have remembrance of thee in my prayers, night and day. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí èmi ń sìn láti ọ̀dọ̀ àwọn bàbá mi wá nínú ẹ̀rí ọkàn funfun pé ní àìsinmi ni èmi ń ṣe ìrántí rẹ nínú àdúrà mi. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí èmi ń sìn láti ọ̀dọ̀ àwọn bàbá mi wá nínú ẹ̀rí ọkàn funfun pé ní àìsinmi èmi ṣe ìrántí rẹ nínú àdúrà mi. Lẹ́ẹ̀kan sí mo kí àwọn ẹgbẹ́ akọrin pé ẹ kú ọdún, ẹ kú ìyèdùn. Ojú yín á túbọ̀ máa rọ́dún. Ọdún ayọ̀ lẹ́ ó sì máa ṣe. Ẹ ò ní ṣọdún ìbànújẹ́. Bẹ́ẹ̀ la dúpẹ́ lọ́wọ́ ìjọ Ọlọ́run fún àtìlẹ́yìn tí ẹ ń fún ẹgbẹ́ akọrin yìí. Torí pé tí ẹ bá tì wọ́n lẹ́yìn, ó ṣeé ṣe gbogbo àrà tán fẹ́ dá kán má lè dá. Àpẹẹrẹ la dẹ̀ rí láàárọ̀ yìí. Ìgbà tí àwọn ẹbí wọ́n fún ìjọ Ọlọ́run ní ẹ̀bùn. Ìjọ Ọlọ́run wá wò pé ibo lẹ̀bùn yìí ti máa wúlò jù. Wọ́n rí pé àárín ẹgbẹ́ akọrin ni wọ́n gbélé ẹgbẹ́ akọrin lọ́wọ́. Bó ṣe yẹ kó rí nìyẹn. That is how it should be. Àwọn ohun tó lè ran ẹgbẹ́ yìí lọ́wọ́ láti mú kí ògo Ọlọ́run máa farahàn ní gbogbo ìgbà, láti mú kí ẹwà Ọlọ́run máa búyọ láàrin ìjọ. Gbogbo ẹ̀ láti máa ṣe, ẹ sì ń ṣe. Torí náà a kí yín wípé ẹ kú iṣẹ́. Lórí iṣẹ́ náà ẹ ní jèrè ìtìjú. Àwọn ohun mélòó kan ni mo fẹ́ ká kíyèsí nínú ẹsẹ̀ wúrà tí a yàn yìí. 2 Timothy chapter 1 verse 3. I want us to take notice of a few things. Number 1, servant. Ẹni tí ó kọ ìwé yìí, Paul, ó kọ sí Timothy. Ó rí ara ẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Kí a tó pe èèyàn ní ìránṣẹ́ Ọlọ́run kì í ṣe ohun tó rọrùn o. Choir, I want you to be attentive, please. Torí ẹ̀yin lẹ lọ́jọ́ ẹni, I want you to be attentive. This message is mainly for you. Kí a tó pe èèyàn ní ìránṣẹ́ Ọlọ́run, before you can be referred to as a servant of God. Níbo ló ti yàn ọ́? Báwo ló ṣe jẹ́ ká pè ẹ́ ní ìránṣẹ́ Ọlọ́run? Because ọ̀nà Ọlọ́run sí wa ó jìnnà púpọ̀ púpọ̀. Ọ̀nà ẹ̀ jìn. We are unqualified in so many respects. Because God is so holy. He's holy, He's pure in everything He does. And for us to be referred to as His servant. Psalm 103, verses 10 and 11. Psalm 103, verses 10 and 11. Says, He does not treat us as our sins deserve,
or pay us according to our iniquities. For as high as the heavens are above the earth, so great is his love for those who fear him. Òun ò ṣe sí wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa, kò sì hùwà sí wa gẹ́gẹ́ bí àìṣedéédéé wa. Bí ọ̀run ti jìnnà sí ilẹ̀, bí ọ̀run ti ga tó jìnnà sí ilẹ̀, bẹ́ẹ̀ ni ó mú kí ìfẹ́ rẹ̀ kí ó wà sí àwọn tí ó bẹ̀rù rẹ̀. So for us to be referred to as servants of God, I want you to know that you are chosen by grace and the mercy of God. Àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run òun la fi yàn wá tí a fi ń pè wá ní ìránṣẹ́ Ọlọ́run. Kò sẹ́ni tó pé láti pe ara ẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run. John chapter 15 verse 16 ó ní ẹ̀yin kọ́ ló yàn mí, èmi ni mo ṣe kí ni o ni mo yàn yín. You have not chosen me, but I have chosen you. You did not choose me, but I chose you, that you may bear fruit and that your fruit will abide. I chose you that you may bear fruit, that your fruits will remain. And whatever you ask in my name, the Father will give to you. So, members of the choir, you are so highly privileged to be referred to as servants of God. Mo fẹ́ kẹ́ rí ara yín gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ẹni tí a yàn. Ọlọ́run sì yàn yín wípé kí ẹ lọ so èso. Kẹ́ lọ so èso, kí èso yín sì dúró. Kí ohun tí ẹ bá ń béèrè, tí àwọn ènìyàn náà bá sì ń béèrè lọ́wọ́ Baba, kí Baba lè ṣe fún wọn. Àdúrà yín á gbà. Ẹ ní sèso kíkan. The second thing I want us to note is service. It's related to being a servant. Service. What kind of service are we expected to render? Is it selfish service or selfless service? It's not selfish service, no, but selfless service to God and to man. In the text, ẹsẹ̀ ìkẹta Timothy kejì orí kìíní ẹ̀, ó sọ níbẹ̀, ó ní nígbà gbogbo ni mò ń rántí rẹ nínú àdúrà mi. That is, you are considering others as very, very important. You are thinking of others. Nígbà tí ẹ bá ń kọrin, tẹ́ ń kọrin, bí orin yẹn ṣe dùn tó, kì í ṣe fún ara yín, ṣùgbọ́n fún Ọlọ́run àti fún ayọ̀ àti ìdùnnú àwọn ènìyàn tó ń gbọ́ yín ni. Tẹ́ bá ń kọ tó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ́kàn ń gbádùn ẹ̀, tẹ́ ń gbádùn ẹ̀, it's of no use, kò wúlò. So, in your singing, you must always think of others. You must always give consideration to others. Number 3, pure conscience. Ẹ̀rí ọkàn funfun. Ẹ̀rí ọkàn mímọ́. Ohunkóhun tẹ́ ẹ bá ń ṣe, ẹ ṣe pẹ̀lú ẹ̀rí ọkàn mímọ́ sí Ọlọ́run àti sí ènìyàn.
ká máa rántí wípé ènìyàn máa ń wojú o, Ọlọ́run máa ń wo ọkàn. Ènìyàn máa ń wojú, ṣùgbọ́n níbo l'Ọlọ́run máa ń wò? Ọkàn. Ó dẹ̀ sọ fún wa nínú ìwé Gàlátíà orí 6, ó ní kí a má ṣe tàn yín jẹ. Never be deceived. Galatians chapter 6 verse 7. Do not be deceived. Nobody can mock God. A ò lè gan Ọlọ́run, a ò lè tàn Ọlọ́run. Ohun tó rò wípé ènìyàn ò rí, Ọlọ́run rí, ó sì mọ̀ ọ́, ó mọ iṣẹ́ rẹ. God knows what you do or what you are doing. He knows the intent of your heart. Ọlọ́run mọ̀ ọ́. Má dúró lórí pé bó rọ́wọ́ mi, ò rínú mi. Ẹni tá à ń sìn, ẹni tá à ń kọrin yìn, ó rọ́wọ́ wa, ó dẹ̀ rí inú wa. Gbogbo ẹ̀ pátápátá ló hàn kedere sí. So you must serve God with pure conscience. You must be careful to know that God sees the heart and your motives. And you must do your work with sincerity to man. Mo mọ̀ pé nínú àwọn ẹgbẹ́ akọrin yìí, ìmí nínú wọn ó jogún ẹ̀ lọ́wọ́ àwọn òbí ẹ̀, just like Paul made reference to Timothy. Ó jogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá ẹ̀, lọ́wọ́ àwọn òbí ẹ̀. Ní àárọ̀ yìí àti rí kan náà ọmọ ẹgbẹ́ akọrin tó jáde wá tó ní bàbá òun ó ṣiṣẹ́ púpọ̀ jù nínú ẹgbẹ́ akọrin. Òun náà lónìí ó jẹ́ ọmọ ẹgbẹ́ akọrin. Mo dẹ̀ mọ̀ pé ọmọ tòun náà bó pẹ́ bóyá á jẹ́ ọ̀kan nínú àwọn ẹgbẹ́ akọrin. Àbótẹ̀ ti jẹ́ ọ̀kan nínú àwọn ẹgbẹ́ akọrin. Praise the Lord. So iṣẹ́ téèyàn ń ṣe tó ń gbàdúrà pé kóun fi lé ọmọ lọ́wọ́ ni. Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ akọrin tẹ́ wà níbí lónìí, ẹ ṣiṣẹ́ yìí, ẹ fi lé ọmọ lọ́wọ́. Torí pé ẹgbẹ́ tó lógo ni. Ṣùgbọ́n ẹ ṣe eré o. Kí ni mo wí? Ẹ ṣe eré, ẹ ṣe dáadáa. Ẹ ṣe dáadáa káwọn ọmọ yín náà lè fi ìfẹ́ àtọkànwá gba iṣẹ́ yẹn lọ́wọ́ yín. Ẹ ṣe dáadáa. Èyí tẹ́ ṣe lénìí kò sẹ́ni tí ò wú lórí, kò sẹ́ni tí ò mú inú ẹ̀ dùn. Ẹ ṣe dáadáa. Do it with pure conscience, clear conscience. Olúwa á ràn yín lọ́wọ́. Mo ní Olúwa á ràn yín lọ́wọ́. Ìwé Luke 17 ẹsẹ̀ ìkíní. Jésù sọ kíní kan bẹ̀. Ó ní ohun ìkọ̀sẹ̀ kò lè ṣàì má wáyé. Ohun ìkọ̀sẹ̀ kò lè ṣàì má wáyé, ṣùgbọ́n ègbé ni fún ẹni náà tí ó ti ọwọ́ rẹ̀ wá. Lórúkọ Jésù, ẹnikẹ́ni nínú wa a ò ní dẹni ègbé o. Ó ní nǹkan tó fẹ́ bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ wípé ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Ẹnikẹ́ni tó bá ṣì àwọn wọ̀nyí lọ́nà, ẹnikẹ́ni tó bá mú wọn kọsẹ̀, ó ní ó sàn ká so ọlọ́mọ lọ́rùn, ká jù sínú òkun kó ṣègbé.
ó wá tẹ̀síwájú pé tá bá sì rí ẹnikẹ́ni tí a bá ṣẹ̀ nínú wọn kó múra láti dáríjì níwọ̀n oyè ìgbà tóhùn kẹ́ni ẹ lè ṣẹ̀ ó ń láti ṣetán láti kí ni o láti dáríjì. Àwọn ọmọ yìí wá pé Olúwa àfi kó ran ìgbàgbọ́ wa lọ́wọ́ o lórí ibi tẹ́tún yà sílẹ̀ ní ó tún lágbára díẹ̀. Tó bá ń ṣẹ̀ nígbà igba tó bá ń ṣẹ̀ nígbà ẹgbẹ̀rún ká máa ṣe kí ni ká máa dáríjì. Ṣé yẹn wá ṣeé ṣe? Ó ṣeé ṣe bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bíi wóró mustadi ẹ sọ fún igi pé ó yá ṣídìí á dẹ̀ ṣe kí ni o á ṣídìí. Ìgbàgbọ́ ni. Ẹ̀yin ìjọ ẹ̀yin lélẹ́yìí báwí o ẹ̀yin ni ọ̀rọ̀ yìí báwí. Mo ti kí yín síwájú wípé ẹ ṣé ẹ kú àtìlẹ́yìn àwọn ẹgbẹ́ akọrin yìí láì ṣe àní-àní à ń rí ọwọ́ àtìlẹ́yìn yín nínú ayé wọn. Ṣùgbọ́n ẹ má wá rẹ̀wẹ̀sì níbi tí wọ́n bá dé yìí o. Ẹ má padà sẹ́yìn, ẹ má fà sẹ́yìn láti túbọ̀ máa nawọ́ ìrànlọ́wọ́ sí wọn, láti máa fún wọn ní ìtọ́ni. Inú mi sì dùn fún kinní kan wípé àlùfáà ni olórí gbogbo ẹgbẹ́ akọrin everywhere in the African church. I am aware of that. Àlùfáà ni alága, òun ni olórí, òun ni adarí. Abẹ́ àlùfáà ẹ sì rí pé àwọn ẹgbẹ́ akọrin wọn ò jìnnà sí ìdí pẹpẹ àbí bẹ́ẹ̀ kọ́ wọn ò jìnnà sí ìdí pẹpẹ. So it's an extension of the altar. In fact, ibi tí wọ́n wà yẹn gan is part of the altar. Ẹ rí pé ó ti ẹ̀dá bẹ́ẹ̀ ṣe ṣe láàárọ̀ yìí. Ẹ rí pé ibi tí rọ́ọ̀gì tó dé ní gbogbo ẹ̀yin ìyókù ẹ̀ ní rọ́ọ̀gì. Ilẹ̀ ńlẹ̀ náà ní kẹ́ máa rìn ẹ máa rìn ńlẹ̀ ń tẹ́ àwọn ẹgbẹ́ akọrin àtàwọn àlùfáà àwọn náà tẹ́ rọ́ọ̀gì fún. Ó dà bẹ́ẹ̀ ṣe ṣe mo láì bẹ́ẹ̀ ṣe ṣe láàárọ̀ yìí o. Mo like it. Praise the Lord. The choir stall is an extension of the altar. Gbogbo ohun tó jẹ́ mímọ́, gbogbo ohun tó jẹ́ yíyẹ, tó jẹ́ títọ́ la gbọ́dọ̀ bá níbẹ̀. Ẹ̀yin ìjọ ẹ wá ní ojúṣe láti ràn wọ́n lọ́wọ́ láti rí wípé wọ́n dúró ní àyè wọn bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ ò gbọ́dọ̀ fi nǹkan kan dùn wọ́n, ẹ ò sì gbọ́dọ̀ mú wọn bínú. Kọ́ńtẹ̀ tó béèrè ẹ fi fún wọn torí pé kì í ṣe ara wọn ni wọ́n fi ń sìn. Ta náà fi ń sìn o? Ọlọ́run ni. Ọlọ́run ni. Torí náà a ò gbọ́dọ̀ jẹ́ kí ohun ìkọ̀sẹ̀ kan kó ti ọ̀dọ̀ wa wá sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ akọrin yìí torí pé wọ́n níṣẹ́ ṣe fún Ọlọ́run. Ọlọ́run á sì ràn wá lọ́wọ́. Mo ní Ọlọ́run á ran ìjọ yìí lọ́wọ́. Gbogbo ohun tẹ́ nílò láti ṣe láti mú kí ẹsẹ̀ ẹgbẹ́ akọrin túbọ̀ fi múlẹ̀ sí ní dáadáa Olúwa á yọ̀ǹda ẹ̀ fún yín. Lágbára Ọlọ́run ẹgbẹ́ yìí a ò ní wátì nínú ìjọ yìí. Ipò ẹgbẹ́ náà kò ní ṣòfò nínú ìjọ yìí. Torí náà láti kádìí ọ̀rọ̀ ìwàásù yìí. Ẹ̀yin ẹgbẹ́ akọrin, mo ti sọ lẹ́ẹ̀kan mo ní ẹ ò jìnnà sí pẹpẹ Olódùmarè. Ibi pẹpẹ yẹn ibi mímọ́ ni. Gbogbo ohun tó sì máa wọ ibẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ mímọ́. Nítorí náà ẹ ya ara yín sí mímọ́. Ẹ ya ara yín sọ́tọ̀. Ẹ ò gbọ́dọ̀ darapọ̀ mọ́ ayé bó ti wù kó rí. Ẹ ò gbọ́dọ̀ jẹ́ kí ara kó lò yín ju ẹ̀mí lọ. Ẹni ẹ̀mí ni yín. Leviticus chapter 11 verse 45. Leviticus 11:45. I am the Lord
who brought you out of Egypt to be your God. Therefore, be holy, because I am holy. That is the instruction, the command from God. It's reminding you that He is the one that has brought you forth. Òun ló mú yín débi tẹ́ ẹ dé yìí. Òun ló fi yín sí ipò yìí. Ó ní ẹ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí èmi náà ti jẹ́ mímọ́. Lára ohun tí à ń béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ẹgbẹ́ akọrin nìyẹn. Ẹ jẹ́ mímọ́ fún Ọlọ́run. Ẹ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Bẹ́ ṣe morin kọ tó, bó ti kẹ́ morin kọ tó, ẹ gbọ́dọ̀ kọ pẹ̀lú ìrẹ̀lẹ̀. Humility. Lead a righteous life. Ìgbé ayé rere, ìgbé ayé mímọ́, ìwà mímọ́, ẹ gbọ́dọ̀ gbé. A gbọ́dọ̀ rí yín níbi tí ò tọ́, a sì gbọ́dọ̀ bá ọ̀rọ̀ tí kò tọ́ lẹ́nu yín. Torí pé orísun tó ń sun nínú yín, ó gbọ́dọ̀ jẹ́ orísun ti ẹ̀mí. Ẹ gbọ́dọ̀ sun gbígbóná, kẹ́ tún sun tútù nígbà kan náà rárá. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀, ìwé mímọ́ sọ pé ó ní òun máa pọ̀ jáde kúrò ní ẹnu òun. Ẹ ní dẹ́ni ẹ̀kọ́ o. Mo ní ẹ ní dẹ́ni ẹ̀kọ́ o. You have to be dutiful. Dutiful. And you show devotion to your work. Ẹ láti múra sí iṣẹ́, kẹ́ tẹra mọ́ṣẹ́. Gbogbo orin tẹ́ ẹ kọ lénìí, mo mọ̀ pé kì í ṣe ọjọ́ kan lẹ fi palẹ̀ ẹ̀ mọ́. Àbọ̀jọ́ kan ni. It took you some time. You made a lot of sacrifice. And look at the outcome. I'm sure you are pleased with yourself, with your performance today. And the whole church is also pleased with your performance. And I have no doubt in my mind that God is highly pleased with what you have done today. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹni tó bá ṣe dáadáa náà máa ń pàtẹ́wọ́ fún. Torí pé ẹ ṣe dáadáa, mo ṣe ní kẹ́ ẹ pàtẹ́wọ́ yẹn. Tẹ́ ẹ bá ṣe dáadáa, ṣé màá ní kẹ́ ẹ pàtẹ́wọ́? Rárá o, rárá o. A ní kẹ́ ẹ lọ túnra mú. Ilé ìtẹ̀ ṣe yìí kò bójú mu, kò ṣe gbé hàn ní gbangba. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe lénìí, kò sí ní gbogbo àgbáyé. Bọ́n gbé lọ Canterbury, wọ́n á ṣe yes. Bọ́n gbé lọ Westminster, wọ́n á ṣe yes. Kò síbi tán bá gbé lọ ní gbogbo àgbáyé tí wọ́n ò ní sọ pé yes, yes, yes fún Arch Cathedral Choir with your performance today. Put your hands together one more time. And finally, you have to be prayerful. Àwọn kan máa bèrè pé ṣálùfáà ni wá ni. Wọ́n ní ká tún máa gbàdúrà. Ẹ wá ṣe ní gbàdúrà. Ẹ gbàdúrà torí pé èṣù ò gbọ́dọ̀ kó sáàárín yín. Èṣù ò gbọ́dọ̀ wọ àárín yín wá. There must not be any loophole for Satan to come in. Ẹ gbọ́dọ̀ gba èṣù láàyè. Ó ní àdúrà ní ọ̀pá Kristẹni láti ṣe kíni o, láti bá Ọlọ́run rìn. You must be prayerful. You must be prayerful. Ẹ gbọ́dọ̀ rí ara yín gẹ́gẹ́ bí akọrin ti ara. You are a spiritual choir. Ní àwọn ìjọ míì, mo mọ̀ ìpọ́n tẹ̀ máa ń kọ́kọ́ ṣe fellowship maybe for 10-15 minutes. Wọ́n á gbàdúrà dáadáa. Àwọn ẹgbẹ́ akọrin ni o, wọ́n á ti dé much earlier. Wọ́n á ti dé, wọ́n á kọ́kọ́ ṣe fellowship láàrin ara wọn, wọ́n á gbàdúrà, wọ́n á rí ara wọn bọ inú ẹ̀jẹ̀ Jésù. Ẹ mọ̀ pé ẹ̀yin ni gbogbo ìjọ ń wò. Nínú ìjọ yìí, ẹ̀yin ìjọ ẹ má bínú o, oṣó wà ń bẹ̀, àjẹ́ wà ń bẹ̀, àwọn ẹni bí wà ń bẹ̀, àwọn náà wá ṣèsìn.
ẹni tó máa mú òun náà ń wá, wọn ò ní rí yín mú. Ẹ̀yà ṣàmì dáadáa. Àwọn tó wá ta ọfà, wọ́n wà nínú ìjọba ẹ ṣe ń wò wọ́n yìí. Ẹ ń wojú wọn, ó ń dán, ó ń dán, ó ń dán. Ẹ má wò bẹ́ẹ̀ o. Ẹ má wò bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti rí ara yín bọnú ẹ̀jẹ̀, Jésù, ẹ̀jẹ̀ tó ju gbogbo ẹ̀jẹ̀ lọ. Bẹ́nikẹ́ni bá ta ọfà, ó máa forí ara ẹ̀ gbé ni. Ìyẹn lẹ ṣe ń láti kún fún àdúrà ní gbogbo ìgbà. Ìyẹn ni Paul ṣe sọ fún Timothy. Ó ní èmi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí mò ń sìn láti ọ̀dọ̀ àwọn baba ńlá mi wá pẹ̀lú ọkàn funfun wípé èmi ń rántí rẹ nínú àdúrà mi lójoojúmọ́. Onígbàgbọ́ tí ò bá kí gbàdúrà, ọ̀lẹ òtún bá ń tẹ onígbàgbọ́ ni. Kò dẹ̀ ní pẹ́ tọwọ́ èṣù máa tẹ̀ ẹ́, ọwọ́ èṣù ò ní tẹ̀ yín o. So you must be prayerful. You must be prayerful. You must be prayerful. Kẹ́ máa gbàdúrà ní ìgbà gbogbo. Kẹ́ máa ṣọ́nà. Kẹ́ máa bẹ Ọlọ́run kó tó wọ́n máa fún yín ṣe. Kò sọ́nà téṣù ò lè gbà láti dán onígbàgbọ́ wò. Ó lè wò pé ìwọ ló morin kọ, ó morin kọ dáadáa àbí? Ó lè jójú ló máa gbà, ó lè jóhùn ló máa mú, ó lè jẹ́sẹ̀, ó lè jọwọ́, ó lè jẹ́ ìdíwọ́ kan pé bó fẹ́ lọ kọrin lénìí, ò tó bẹ́ẹ̀. Gbogbo yẹn lẹ máa fi bú. Lẹ máa fi bú. Mo sọ lẹ́ẹ̀kan sí, èṣù ò ní rí yín gbéṣe. Ọwọ́ Sátánì ò ní tẹ̀. Ọwọ́ àwọn ẹni bí ayé ò ní tẹ̀. Iṣẹ́ náà tẹ́ ti yàn, tẹ́ ti gbà láti ṣe, ẹ ṣe débi ìyè. Ẹ gbàdé ògo. Ẹ wọṣọ ògo. Ẹ jíjó ayọ̀ lọ́jọ́ náà. Lágbára Ọlọ́run, nígbà tí a bá kó àwọn akọrin jọ ní ọjọ́ ìkẹyìn, àní wẹ́nikẹ́ni yín tì níbẹ̀. Ohùn náà tẹ́lẹ̀ fi ń kọrin, èṣù ní gbàkó lọ́wọ́ yín. Ojú tẹ́ fi ń ríran, èṣù ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ràn, èṣù ní dí. Ọwọ́ àtẹsẹ̀ yín tẹ́ fi ń ṣiṣẹ́ fún Ọlọ́run kò ní rọ̀ dànù. Ọwọ́ agbára Ọlọ́run á dì yín mú. Àánú Ọlọ́run á wà lórí yín. Àṣẹ ìṣàmọ́dún yóò máa jẹ́ fún yín. Ipò yín gẹ́gẹ́ bí ẹgbẹ́ akọrin nínú ìjọ yìí kò ní ṣòfò láéláé. Oore ọ̀fẹ́ Kristi á mú yín délé ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Praise. In Jesus' name, we declare in the name of the Father and the Son and the Holy Ghost that your blessings will stay for long. Longevity belongs to you. At this May Day, glory will shine upon your life in the name of Jesus Christ. And so shall it be. In Jesus' name we pray.
Olúwa. Oyin ni Jésù. Oyin aláyọ̀, oyin iyebíye, oyin aláyọ̀, ẹni tó bá tọ́ fẹ́ Jésù yìí wò. Oyin aláyọ̀, oyin iyebíye, oyin aláyọ̀, ẹni tó bá fẹ́ Jésù yìí wò. Oyin mọ́mọ́, oyin lọ́lọ́, ọdún lẹ́yìn lọ́lọ́ wa. Oyin, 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 oyin,
Ẹ kí hallelujah. Tí inú wa bá dùn ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù. Ká yin Olúwa fún ìgbé ayé àwọn ẹgbẹ́ akọrin wa. Ẹ jẹ́ á dìde dúró ká kí hallelujah. Ẹ yin Olúwa lógo. Ó tó àkókò láti fi fún Olúwa àwọn ọrẹ ìdámẹ́wàá wa, ọrẹ ọjọ́ ìsinmi, ọrẹ ìdàgbàsókè ìjọ wa ti Arch Cathedral Bethel yìí. Ẹ jẹ́ á fi sínú envelope tí wọ́n fún wa. Àti ọ̀pọ̀lọpọ̀ wa tó bá fẹ́ san ọrẹ wa, àwọn account number church ó wà nínú bulletin, and I also think maybe they will help us to relay them, so you can just forward it to the account numbers. So your transfer in any means. The Lord bless us in Jesus' name. So please let's be upstanding as we pray. Ẹ jáde dúró ká gbàdúrà sí ọrẹ wa. Olúwa tẹ́wọ́ gbọ́ ọrẹ wa. Ọlọ́run yà sí mímọ́. Ṣí fèrèsé ọ̀run sílẹ̀ kí ẹ sì bùkún fún wa lọ́pọ̀lọpọ̀. Jẹ́ kí ìjọ rẹ kó máa dàgbà sókè, kí iṣẹ́ wa kó sì máa dàgbà. O ò ní fowó wo àìsàn, ìbànújẹ́ ò ní gbowó lọ́wọ́ rẹ. Jésù Kristi Olúwa wa. So bí a ti máa kíra wa ní ìkíni àlàáfíà, we are still in that the rules and regulation of the COVID. So let's greet ourselves as we normally do. You just wave, you smile, and we also we don't hug, we don't shake now. The Lord bless every one of us in Jesus' name. Ẹgbẹ́ akọrin fún wa lórin. And I believe we are using that new keyboard now. I want you to dance unto the Lord. Ẹ jẹ́ á jó fún Olúwa pẹ̀lú gbogbo ọkàn wa. The Lord bless us in Jesus' name. Choir. There is something that makes
nínú àwọn alààyè tó jó ijó ayọ̀ níwájú Ọlọ́run lónìí ké hallelujah alákọ̀ọ́sí Ọlọ́run o. Ẹ jẹ́ ká jókòó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó mú kí ọjọ́ òní kó ṣojú ẹ̀mí wa tó sì fún wa ní àǹfààní láti wà níwájú rẹ̀ lónìí lórúkọ àlùfáà àgbà ti ìjọ yìí the Venerable Adébáyọ̀ Thompson Ológun láǹkì ẹnìkọ̀ọ̀kan wa káàbọ̀ síwájú Ọlọ́run lónìí. A gbàdúrà wípé ìsinmi tòní kò ní jẹ́ àṣemọ́fẹ́ nìkọ̀ọ̀kan wa. Bí Olúwa bá fa àbọ̀ rẹ̀ sẹ́yìn lọ́jọ́ mẹ́jọ a ò ní wá ẹnikẹ́ni tì nínú wa. A fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí bàbá wa nínú Olúwa àti màmá His Eminence and Mommy Julius Olayinka O. Abe, the Primate of the African Church and the Archbishop of our province, the Arch-Cathedral province. We welcome you, sir. We welcome you, ma. A kí yín lórúkọ Olúwa. A dúpẹ́ nítorí pé Olúwa fún yín lórí ọ̀fẹ́ láti darí ìsìn yìí àti láti fi ọ̀rọ̀ iyebíye nì láti fi bọ́ wa. A sì ń ṣe ìlérí wípé a ó mú àwọn ọ̀rọ̀ náà lò yóò sì mú ìtẹ̀síwájú bá iṣẹ́ Olúwa. Bákan náà la ń gbàdúrà wípé iṣẹ́ ìránṣẹ́ yín yóò máa tẹ̀síwájú lórúkọ Jésù. Ẹ ti rúure lórúkọ Jésù, ẹ ó sọ ire o. Ọlọ́run yóò sì wà pẹ̀lú yín. A kí gbogbo àwọn àlejò pàtàkì èyí tó jẹ́ wípé àwọn ẹlẹ́yẹ òní ti pè fún ètò yìí. A kí yín káàbọ̀ lórúkọ Olúwa. A gbàdúrà pé nígbà tẹ́ bá ń padà ayọ̀lẹ́ ó padà dé ilé yín o. A kí gbogbo àwọn tó ń jọ́sìn pẹ̀lú wa fún ìgbà àkọ́kọ́ bóyá nínú ọdún yìí tàbí ìgbà àkọ́kọ́ nìyí tó ń wá sínú ilé Ọlọ́run yìí. If you are worshiping with us for the first time, maybe in the year 2020, or this is your first time of coming to this church, we implore you to please rise up. Afẹ́kẹ́ jọ̀wọ́ kẹ́ dìde dúró. Tàbárí àwọn tó ń wá sínú ilé Ọlọ́run fún ìgbà àkọ́kọ́ lọ́dún yìí, ẹ jọ̀wọ́ ẹ bá wa dìde dúró. A kí yín lórúkọ Jésù Olúwa. Ibi tó dára jùlọ òun náà lẹ́wà yìí. Pẹpẹ àkọ́kọ́ ní African Church nìyí, níbi tí ìbùkún ti ń ṣàn jáde fún àwọn tó kù. Pé ẹ wọnú ilé Ọlọ́run yìí lónìí lórúkọ Jésù, ayọ̀ jẹ́ ìpín yín. Lórúkọ Jésù, ire jẹ́ ìpín yín. Gbogbo ohun tẹ́ wólẹ̀ tẹ́ bá Ọlọ́run sọ lónìí lórúkọ Jésù, Olúwa yóò fi lé yín lọ́wọ́. Ẹ ò ní kábàámọ̀ pé ẹ wọnú ilé Ọlọ́run yìí, ẹsẹ̀ yín ò sì ní ṣì níbí. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Inú wa yóò dùn tí ẹ bá lè rí wa lẹ́yìn ìsìn láti lè gba àwọn ohun tó tọ́ àti tó yẹ nípa yín ká lè máa gbàdúrà fún yín. Lórúkọ Jésù Olúwa yóò súre fún yín o. A kí àwọn ẹlẹ́yẹ òní, àwọn akọrin wa, the Arch-Cathedral Choir, the first choir in the African Church. Bàbá wa Primate dẹ̀ ti sọ wípé akọrin tó dára jùlọ ní gbogbo àgbáyé ni wọ́n. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù fún eléyìí. A kí yín kú ọdún, a kí yín kú ìyèdún,
lórúkọ Jésù ojú á máa rọ́dún o lórúkọ Jésù á dára fún yín o ipò yín láàrin ẹgbẹ́ kò ní ṣòfò o ẹni iwájú ni yín ẹ ò ní dẹni ẹ̀yìn yóò dára fún yín lórúkọ Jésù ní agbára Ọlọ́run tí a bá ti ṣe ìfilọ̀ yìí tán wọ́n wá síwájú fún ìgbàwọlé àwọn ọmọ tuntun sí ẹgbẹ́ akọrin wọ́n á dẹ̀ ṣe rededication àti ìdúpẹ́ lórúkọ Jésù yóò dára fún yín o ní agbára Ọlọ́run ní ọjọ́ Tuesday tó ń bọ̀ yìí ní aago 12 ọ̀sán a máa ṣe wákàtí àwárí ẹ jọ̀wọ́ gbogbo àwa tó jẹ́ pé fún ìdí kan tàbí òmíràn a kì í wá mọ́ à ń rọ̀ wá lórúkọ Olúwa bàbá provost ní ká sọ fún yín pé kẹ́ ẹ máa wá o a ti bẹ̀rẹ̀ a dẹ̀ ń ṣe àdúrà dẹ̀ ń gbà lórúkọ Jésù àdúrà yín á gbà o mo ní lórúkọ Jésù àdúrà yín á gbà o à ń dúpẹ́ lọ́wọ́ ìdílé Mr. and Mrs. Tayo Mobolaji Johnson tí wọ́n gbàlejò breakfast fellowship ti November ètò ẹ̀pà ṣe lánàá à ń gbàdúrà fún wọn lórúkọ Jésù àpò tẹ́ ti mówó tẹ́ ẹ ná fún Ọlọ́run àpò náà ò ní í jó o Ọlọ́run ìbùkún yóò fi ọ̀pọ̀ ìbùkún sínú rẹ̀ fún wa a kí yín púpọ̀ a sì dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé lórúkọ Jésù Olúwa yóò gbọ́ àdúrà yín à ń dúpẹ́ lọ́wọ́ ìdílé late elder ó ti ń wá ètò ẹ̀pọ́n fi ẹ̀bùn pàtàkì kámẹ́rà tó fi ta ìjọ Ọlọ́run lọ́rẹ tí a sì ti yà sí mímọ́ láàárọ̀ yìí bàbá provost ní ká sọ fún wa wípé tó bá tó àkókò a ó pe ìdílé yìí láti wá síwájú fún ìdúpẹ́ lórúkọ Jésù yóò dára fún yín bákan náà a dúpẹ́ lọ́wọ́ ìdílé bàbá wa elder honourable Augustus Ọ̀dẹ́dàìró tí àwọn náà fi ẹ̀bùn pàtàkì keyboard digital keyboard tí wọ́n fi ta ìjọ Ọlọ́run lọ́rẹ àti ìyàsí mímọ́ láàárọ̀ yìí bákan náà àwọn náà máa wá fún ìkórè agbo ilé tó bá yá a máa pè yín lórúkọ Jésù yóò dára fún yín o mo ní yóò dára fún yín o ní agbára Ọlọ́run ní àárín ọ̀sẹ̀ yìí la ó ṣe ètò ìsìnkú màmá wa elder sister A.O. Karunwi ẹni ọdún 84 ni wọ́n ní ọjọ́ Wednesday November 11 2020 wọ́n máa ṣe service of song fún wọn ní 50 Ọláìtọ́ Street off Oduduwa Street by Kilo Hotel ní Sùúrùlérè láàrin aago 3 sí aago 5 nírọ̀lẹ́ tó bá dẹ̀ dọjọ́ Friday wọ́n máa ṣètò ìsìnkú wọn ní the African Church St. James Cathedral Ìdí Àpẹ́ Àgòkò ní Abẹ́òkúta a gbàdúrà pé gbogbo àwọn ọjọ́ wọ̀nyí kí Olúwa kó yà á sí mímọ́ àwọn ìdílé náà lórúkọ Jésù bá ti ń palẹ̀ mọ́ ohun tí wọn ò rò tẹ́lẹ̀ kò ní bá èyí tí wọ́n ń rò jẹ́ o ẹ jẹ́ ká máa ṣàmì. bákan náà ní agbára Ọlọ́run ní ọjọ́ mẹ́jọ lónìí Cathedral Friendly Society wọ́n máa ṣe àjọ̀dún wọn ní agbára Ọlọ́run the Cathedral Friendly Society male wọ́n máa ṣe àjọ̀dún 100 ọdún nínú ìsìn òwúrọ̀ láago 10 ní ọjọ́ mẹ́jọ lónìí ní agbára Ọlọ́run a gbàdúrà yìí pé lórúkọ Jésù Olúwa mú ọjọ́ rú fún wọn o ní ọjọ́ 15 Bright Morning Star Society àwọn náà máa ṣe 92nd anniversary wọn ní agbára Ọlọ́run nínú ìsìn aago 10 bákan náà lórúkọ Jésù yóò dára fún wa ẹ jẹ́ kí a máa gbàdúrà ká sì máa palẹ̀mọ́ fún ìsìn pàtàkì tí ìfinijoyè àlùfáà díákónì àlùfáà kíkún àti ìgbéga sí ipò canon pẹ̀lú ìsìn confirmationi tí a ó ṣe gbogbo rẹ̀ ní ọjọ́ mẹ́jọ lónìí ní aago 1 ọ̀sán ní agbára Ọlọ́run jẹ́ ká máa gbàdúrà fún àwọn ènìyàn Ọlọ́run èyí tí a ó gbà sínú àwọn ipò pàtàkì yìí pé kí Olúwa kó dì wọ́n mú kó sì fi ẹsẹ̀ wọn múlẹ̀ nínú àwọn ipò náà lórúkọ Jésù ọjọ́ ayọ̀ ló máa jẹ́ fún wa o. sí èyí àwọn tó fẹ́ ṣe confirmation wọ́n ní kí wọ́n rí Reverend Faith Ọlọ́run dáre lẹ́yìn ìsìn lónìí ẹ jẹ́ ká fi sọ́kàn. a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó bá wa lọ sí ìjọ wa the African Church Bethel Ayédè Memorial Ìmàlétà Àlàáfíà fún ìkórè àgbà wọn lánàá lórúkọ Jésù kò ní rẹ ẹnìkọ̀ọ̀kan wa o ní agbára Ọlọ́run lọ́jọ́ mẹ́jọ lónìí ní ìkórè ìjọ wa the African Church Bethel Ọlá Vincent Memorial ní Àjàrà Tọ́pá Badagry ní agbára Ọlọ́run ẹ jẹ́ ká fi sọ́kàn
tó bá di ọjọ́ 15 ìyẹn ní ọjọ́ 22 la ó ṣe ìkórè ìjọ wa African Church Bethel Ìpara. Ẹ jẹ́ ká fi eléyìí sọ́kàn bákan náà. Tí ó bá sì di Saturday 28th of November la máa ṣe ìkórè ìjọ wa, ìkórè àpapọ̀ tọmọdé àtàgbà ní ìjọ wa the African Church Bethel Odò Ẹ̀gírí Ẹ̀pẹ́. A gbàdúrà pé gbogbo àwọn ìjọ yìí lórúkọ Jésù wọn á máa tẹ̀síwájú wọn. Ní agbára Ọlọ́run lẹ́yìn ìsìn òní a ó ní ìpàdé gbòòrò pàjáwìrì emergency vestry meeting ti ìjọ yìí. A máa ní lẹ́yìn ìsìn lónìí. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ìgbìmọ̀ yìí tí wọ́n lẹ́tọ̀ọ́ láti wà níbẹ̀, ìyẹn àwọn tí wọ́n ti gba ìgbọ́lé lórí bishop tán sì ń ṣojúṣe wọn láàrọ̀ láti dúró lẹ́yìn ìsìn fún ìpàdé yìí. Lórúkọ Jésù yóò dára fún wa o. Wọ́n dẹ̀ ní ká sọ fún wa wípé àkókò tá a wà yìí jẹ́ àkókò tó léwu lọ́pọ̀lọpọ̀. Pẹ̀lú àjàkálẹ̀ àrùn COVID-19 ó ṣì wà níta. Ìdí nìyí tá a fi ń rọ̀ wá pé gbogbo precautions tó yẹ ká máa ṣe ẹ jẹ́ ká máa ṣe o. Ẹ má dágunlá pé kò sí kòrò mọ́ ó ti lọ. À ń gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kó lọ ni. Ẹ jọ̀ọ́ ọ̀rọ̀ burúkú ò ní kàn wá o. Àní nípín nínú ẹ o. Olúwa yóò ràn wá lọ́wọ́. Tí ìfilọ̀ bá tún kù, a ó jẹ́ ká gbọ́ kí sì tó parí. Praise the Lord. Now we continue with the choir program. Induction of the new choristers. A fẹ́ kí àwọn òbí wọn kan jáde tẹ̀lé wọn. Àwọn òbí àwọn ọmọ wọ̀nyí tá ń gbà sí akọrin. Ẹ jọ̀ọ́ a fẹ́ kán jáde síta pẹ̀lú wọn. Ṣé.